Ẹ ǹlẹ́ o, ẹ̀yin akẹ́kọ̀ọ́, ẹ mà kú ọjọ́ mẹ́ta. Ṣé dáadáa ni? Mo gbàgbọ́ wípé dáadáa ni. Orúkọ mi ni Abilékọ Ọ̀kánláwọ̀n. Mo dẹ̀ fẹ́ kí yín káàbọ̀ sínú ẹ̀kọ́ ti òní. Ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ lónìí ni ìró fáwẹ́lì. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé láti bí ọ̀sẹ̀ 5 sẹ́yìn la ti ń kọ́ nípa álífábẹ́ẹ̀tì èdè Yorùbá. Mo mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti máa gbọ́ nípa fáwẹ́lì rí, àmọ́ nínú èdè Gẹ̀ẹ́sì. Fáwẹ́lì nínú èdè Gẹ̀ẹ́sì là ń pè ní vowel sounds. A dẹ̀ rí wípé 5 péré ni wọ́n. 5 yẹn náà dẹ̀ ní A, E, I, O, U. Ṣùgbọ́n kí a tó lọ sínú fáwẹ́lì nínú èdè Yorùbá, ẹ jẹ́ ká wo àwọn àfojúsùn ẹ̀kọ́. Ní òpin ẹ̀kọ́ yìí, ìwọ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ lè sọ ọ̀nà méjì tí a pín álífábẹ́ẹ̀tì èdè Yorùbá sí. Bẹ́ẹ̀ ni o dẹ̀ gbọ́dọ̀ lè ṣàfihàn ìpín méjì tí álífábẹ́ẹ̀tì èdè Yorùbá jẹ́ àti iye fáwẹ́lì èdè Yorùbá tí ó wà. Mo ti sọ ṣáájú lẹ́ẹ̀kan pé fáwẹ́lì èdè Yorùbá jẹ́ méjì. Àwọn náà dẹ̀ ni A, E, Ẹ, I, O, Ọ, U. Ṣé ẹ wá rí àwọn fáwẹ́lì yìí ní kọ̀ọ̀kan ló ní àwọn ọ̀rọ̀ tí a lè fi wọ́n pè. A lè fi fáwẹ́lì A pe ajá, bẹ́ẹ̀ la lè fi pe adé, a dẹ̀ lè fi pe abọ́. A lè fi fáwẹ́lì E pe ewé, a lè fi pe erin, bẹ́ẹ̀ la lè fi pe edé. A lè fi fáwẹ́lì Ẹ pe ẹ̀wà, a lè fi pe ẹyẹ, bẹ́ẹ̀ dẹ̀ la lè fi pe ẹja. Fáwẹ́lì I a lè fi pe ikọ́, ìgò, igi. Fáwẹ́lì O a lè fi pe owó, a lè fi pe òjò, bẹ́ẹ̀ la lè fi pe orí. Fáwẹ́lì Ọ a lè fi pe ọmọ, a lè fi pe ọjọ́, bẹ́ẹ̀ la lè fi pe ọwọ́. Fáwẹ́lì U a lè fi pe húnhùn. A rí wípé ọ̀rọ̀ kan péré ni a fi pè nítorí pé a kì í fi bẹ́ẹ̀ lo fáwẹ́lì U ní ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ibi tí a ti máa ń lò ó jù ní àárín ọ̀rọ̀ tàbí ìgbẹ̀yìn ọ̀rọ̀. Ṣé ẹ wá rí àwọn ọ̀rọ̀ tí mo ní a lè fi fáwẹ́lì kọ̀ọ̀kan pè? Kò ṣe wípé àwọn ọ̀rọ̀ tí a lè fi wọ́n pè nìkan leléyìí. Ọ̀rọ̀ tí a lè fi fáwẹ́lì yìí pè ní kọ̀ọ̀kan ó lọ ṣúà. Àmọ́ èmi kàn mú àwọn eléyìí gẹ́gẹ́ bí àpẹẹrẹ ni. Ẹ jẹ́ ká wo àwòrán tí ó wà níbí. A rí wípé àwọn àwòrán yìí, àwọn fáwẹ́lì ni ó bẹ̀rẹ̀ wọn. Bí àpẹẹrẹ àkọ́kọ́ tí ó wà níbẹ̀ ni adé. A rí wípé fáwẹ́lì A ni ó bẹ̀rẹ̀ rẹ̀. Bákan náà ni abọ́. A rí igi, a rí pé fáwẹ́lì I ni ó bẹ̀rẹ̀ igi. A rí ewé, a rí pé fáwẹ́lì E ni ó bẹ̀rẹ̀ ewé. Bẹ́ẹ̀ la rí ẹ̀wà, a rí wípé fáwẹ́lì Ẹ ni ó bẹ̀rẹ̀ ẹ̀wà. A rí ọwọ́, a rí pé fáwẹ́lì Ọ ni ó bẹ̀rẹ̀ ọwọ́ àti ọmọ. A rí owó, a rí pé fáwẹ́lì O ni ó bẹ̀rẹ̀ owó. Bẹ́ẹ̀ dẹ̀ la rí ẹyẹ, a rí pé fáwẹ́lì Ẹ ni ó bẹ̀rẹ̀ ẹyẹ. Ìgbéléwọ̀n. Ní àyè ara ti tìrẹ gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́, ka fáwẹ́lì èdè Yorùbá kó dẹ̀ sọ iye tí fáwẹ́lì èdè Yorùbá jẹ́. Iṣẹ́ àmúrelé, o lè ṣe èyí láyè ara rẹ. Kọ àpẹẹrẹ méjì méjì lórí fáwẹ́lì èdè Yorùbá. Kí ni ìyẹn túmọ̀ sí? Ó túmọ̀ sí wípé fáwẹ́lì A wàá kọ ọ̀rọ̀ méjì lórí rẹ̀ gẹ́gẹ́ bí mo ti ṣàpẹẹrẹ rẹ̀ lẹ́ẹ̀kan. Ìwọ kàn lè kọ àwọn ọ̀rọ̀ tí ó yàtọ̀ sí àwọn èyí tí èmi ti mẹ́nu bà. Ẹ ṣé tí ẹ̀ ń tẹ́tí gbọ́ wa.